Baba Gandhi, Afọlábí, Ọláoyè, Orúmọgẹ̀gẹ̀, Victor, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Ọlọ́run bá wa dúró ti bàbá wa. Bá wa tọ́ wọn sọ́nà Ọlọ́run. Má jẹ́ wọ́n ó ṣìṣe. Má jẹ́ wọ́n ó ṣìṣe. Má jẹ́ wọ́n ó ṣìṣe. Alámọ̀ràn bú. Ọlọ́run ló yẹ ó súnmọ́ wọn. Tó bá ti súnmọ́ wọn, Ọlọ́run yàgbáyà wọn. Wọ́n dá apá àládìyàn tó dá sí títí tí ò dá sí wọn. Ọba àlejò ọlákọ́mọ̀jọ́ bàjẹ́ fún wa. Àníyàn wa dá sí wọn. Àfẹ́ wọn ó ṣìṣe. Àfẹ́ wọn jábọ́. Àfẹ́ wọn dá fún wọn. Ọlọ́run wọlé abẹ́ bá wa tọ́ wọn sọ́nà. Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá wa sọ lójijì. Ọgbọ́n ìmọ̀ òye tí bàbá Ọba Gandhi ó lò tó Ògbómọ̀ṣọ́ ó fi Ọlọ́run bá wa dìbò ẹ̀ fún ẹnìkan ò lè bá wọn tó, ẹnìkan ò lè bá wọn ṣe, àwọn náà wọ́n ó ṣe, ẹni tí ó sì kún wọn lọ́wọ́ náà lọ́lọ́. Ọlọ́run kó bá wa tọ́ ọ sọ́nà. Àwọn kún wọn lọ́wọ́, wọ́n sì wọ́n lọ́nà. Àwọn náà tí wọ́n darí, wọ́n jẹ́ wọ́n ṣe àdúrà. Wọ́n jẹ́ wọ́n kó wa lọ́nà tí wọ́n yájọ sórí rẹ̀ àtàwọn àti wọn. Yájọ gbé Ògbómọ̀ṣọ́ dé ilẹ̀ lérí. Ọlọ́run má ṣe ṣe. Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ òdàrú. Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ òrẹ́yìn. Lọ́lá Kùránì Olúwa. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ òbàjẹ́. Ògbómọ̀ṣọ́ pátápátá ni a ó sórí ire. Lọ́lá Kùránì Olúwa.